tún ni o. A ń gbọ́ yín. Ẹjọ́ ní kọ̀kọ́ tẹ́ ń gbèrò lọ́wọ́ èèyàn lẹ́kọ̀ọ́ yẹn wípé tí ọkọ̀ ilé tí àlè bá dúnyàn ní àárọ̀ tí ọkọ̀ ilé bá fẹ́ wá sí. Ẹ wo ní tèmi ọkọ̀ àlè ni ló tẹ̀ máa fún mi ní timetable bí mo ṣe ń bọ̀kọ̀ mi ṣe nílé. Àlè ló máa fún ẹ ní timetable ìgbà tó máa dú ọkọ̀ ẹ nílé. Bẹ́ẹ̀ni mà bẹ́ẹ̀ni ibi èmi àti ẹ̀ ti dá àtijọ́ wọ̀ sí. Báwo mo fẹ́ ko explain báwo làlẹ́ ṣe ń fún ẹ ní timetable bó ṣe máa dú ọkọ̀ nílé. For example báyìí bírú àná báyìí mo sọ fún mo ní ọmọ pé ọ̀la ni Sunday èmi àti ẹ àmì lè ríra o. Ó dẹ̀ ní ti má ti dílé kí n ṣe gbé mi sí ara mi ìyá kó má bì fọwọ́ kàn mí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ti di Monday àti continue. Ẹ ṣe wà tí wọn náà wá délé ó wá ṣe bẹ́ẹ̀ ni pé ara ẹ ò yá so that ọkọ ẹ ò nílè fọwọ́ kàn ẹ. A ní bí bá ti fẹ́ fọwọ́ kàn mọ́ wọ́n ní ẹjọ́ ìjọyọ̀ náà tó bá ti di wọ́n náà. Ẹ but nígbà tó tún wá dé stage yẹn ìgbà tó ti dé stage yẹn ìyá ló tún ó tún wá di pé ìyá ni ṣé as a result of nǹkan tó ti fojú ẹ rí ni ìwọ náà ń san padà fún àbí. Bẹ́ẹ̀ ni mà o ìyá ti jẹ́ ní gan o. Ìbẹ̀lẹ̀ afọ́d láti gbé ìgbàlè nǹkan tó bá ti sọ fún mi mo máa ń ṣe o. Kódà ọbẹ̀ tó bá ní kí n sè mo máa ń sè. Ọbẹ̀ tó bá ní kò sọ fọ́ tó bá wá wò ṣùṣù má bínú o mo like sincerity ẹ and I love you I'm going to be your friend. Tá lè bá wá wò ṣùṣù níjọ́ kan tó wá rí ọkọ ẹ as a stumbling block má pa rush mọ̀ pé kò sẹ́ni tó mojú ẹ èmi àti ẹnìkan la ríra wa. Tí àlè bá wá wò ṣùṣù níjọ́ kan tó wo pé ọkùnrin yìí ó dàbí ni pé onídènà ló máa jẹ́ fún mi mo fẹ́ fọ́ obìnrin bóyá ó wá jáde ó lọ sílé àwọn aláàfáà kankan wá sọ pé ọmọkùnrin yóò ní jẹ́ kó rí obìnrin yìí fẹ́ o a ní láti mú kúrò lọ́nà. Ó wá fún ẹnìkan pé kò fi sínú oúnjẹ pé kó máa bá tiẹ̀ lọ pé torí òun fẹ́ fẹ́ wọ́n dẹ̀ ti ní òun ló máa dúró pé àbí kó má fẹ́ pa kó kọ̀ má mọ̀ra ẹ̀ mọ́ kó kọ̀ fúnra rẹ̀ rìn lọ nǹkan kọ̀ ìjẹ́ ò lè ṣe. Ṣé rí nípa ti yẹn mi ò lè pààyàn bọ̀tọ́ kó rìn lọ yẹn tó bá fẹ́ rìn lọ kó rìn lọ. So tó bá fún ẹ jẹ́ ká yọ pípààyàn kùn tọ̀ tó bá fún ẹni nǹkan pé fi sínú oúnjẹ kó rìn lọ kí ìwà àti àlè lè ráyè ṣe tiyín ìjẹ́ ò máa ṣe. Àti ká máa ṣe o. Wọ́n náà dárí ju gbogbo wa ni a ṣe o. Ó bàjẹ́.